hear you. You are not begging. You are not begging. Bí bó ṣe ń lọ yìí, ilé àtura àtòrò, ọkọ ò ní kú mọ́ lórí, àbí ọkùnrin àbíró, àbí ọkùnrin àbíyè. Ẹ máa pariwo lóhùn òkè. Kí lorúkọ ọmọ tó torí ẹ̀ wá sílé wa lónìí? Esther Adeola ṣe ọmọ kẹta. Pọ̀ ẹjọ́ sí ní mi sẹ́rímọ́nì ni. Kò ní yàgàn ọmọ bíbí, kò ní yàgàn rere. Ẹ̀ka súre sí gbogbo ẹbí pátápátá, gbogbo àbànà tó wà nínú gbọ̀ngàn yìí, ẹ jẹ́ ká nà fáyọ̀. Bẹ́ẹ̀ tí wí ló máa rí, èyí ẹ̀rí ẹ̀ o, àṣẹ ti rọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí, Jésù Olúwa wa. Torí pé ẹ ti fọmọ lọ́mú, àwọn náà máa fọmọ lọ́mú. Torí pé ẹ ti finú gbé wọn, àwọn náà máa finú gbé ọmọ. Lórúkọ Jésù. Ẹ bá mi fọwọ́ kan ẹ̀yìn wọn, gbàdúrà fún wọn pé wọ́n á fi ẹ̀yìn gbọ́mọ kan. Ọmọ ò ní kú mọ́ wọn lọ́wọ́. Wọn ò ní bí tán kú. Wọn ò ní gbé òkú jáde láti inú alààyè. Wọn ò ní gbé alààyè jáde láti inú òkú. Gbogbo abiyamọ pátápátá ẹ jẹ́ ká bá wa súre fún ìyàwó ní pápápá. Ní orúkọ Jésù Olúwa wa. Honorable baby. Adori Amoke. Say Baby, this your body, no be, yeah. I tell you, say you fine, you know they care. Me, I know be dummy. I see you with the surgery.